Hello àǹtí mi aláṣeyọrí. Hello. Ẹ jọ̀ọ́ ẹ rán mi létí fún nèmú yín ná. Adéyínká Aláṣeyọrí. Ṣé ẹ ti bá mi ráwọn tó máa ń ra condemn? Mi ò tí ì rí. Ẹ fine ṣá o. I'm here. Mo mọ̀ pé ẹ ti marry. I got married. Bọ̀ ẹ mọ̀ pé wòlíì lé mi. Ṣé wòlíì ṣì lè máa jíṣẹ́ fún yín? Ayé wà nínú ayé mi o. Èmi ni wòlíì tó máa ń bá yín ta CD yín láwọn shows tẹ́ bá ń lọ ń gbà yẹn nìbàdàn. Ẹ ṣe gan ni a. Ọjọ́ tí ń bá wá kí yín, kí lẹ máa fi ṣe mí lálejò? Gbogbo ayé. Mo fẹ́ kẹ́ dárúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ fẹ́ràn jù. Bọ́sù Ayọ̀délé Babalọ́lá. Ení. Samson Àkàndé Ẹ̀dẹ̀ bàbá àbíyè o. Èjì. Timothy Olúwọlé Ọbádáre. Ẹ̀ta. Enoch Adéjàre Adébóyè. Ẹ̀rin. Bílẹ̀ wú Ọ̀ṣọ́fà o. Àrún. Daniel Kọ́láwọlé Olúkọ̀yà o. Ẹ wò ó ti tó, sáré fún mi ní Jozanku kan bẹ̀ yẹn. Eré ọ̀dà, mo sáré kọ. Ó ga jù, ṣọ́ọ̀kì ńkọ́? Ẹ ṣáà má jẹ́ káwọn èèyàn mọ̀ wípé wòlíì ló kọ yín níjòyè o. N ó pa